Ọlọ́run Alanu Kan tí ó nu mi dé ìlú Ọlọ́run tí ní Alanu Kan tí ó lánàá rẹ̀ fún mi tí ó sì lẹ́kùn rẹ̀ mi dà Ọlọ́run tí ìwọ náà ní ṣe bá àwọn ọmọ fún aṣọ fọ́nà ọ̀gbẹ́ lásìkò Ọlọ́run mi tì ní Alanu Kan sẹ́yìn tí ó nu mi dé ìlú tí ó ṣẹ́kùn mi bẹ̀rù tí ó sọ yẹ̀yẹ́ mi dayẹyẹ ìwọ náà ní ṣe bá àwọn ọmọ fún aṣọ fọ́nà ọ̀gbẹ́ lásìkò Ọlọ́run mi tì ní Alanu Kan. Ọjọ́ orí ọmọdé yìí ló ń wò ó ní wí tiẹ̀ ó bọ́mọ lọ́wọ́ yìí ó tètè sọ tiẹ̀ aláàánú kan ṣoṣo táyé rẹ nínú ó ṣe fẹ́nu rẹ sọ̀rọ̀ ìwọ ojú tó wo fídíò yìí lọ́wọ́lọ́wọ́ bó o bá lè ṣíà fídíò yìí fún ènìyàn 7 ọ̀tọ̀ọ̀tọ̀ aláàánú kan ṣoṣo tí ayé rẹ nílò èyí tí ayé rẹ ti ń pòǹgbẹ fún láti ọjọ́ pípẹ́ wá mo wí lórúkọ Olúwa torí pé o ṣí ẹ fídíò yìí pẹ̀lú ènìyàn 2 ọ̀tọ̀ọ̀tọ̀ lórúkọ Olúwa aláàánú náà ọ̀run yóò kọ̀nẹ́ẹ̀tì yín papọ̀ bẹ́ẹ̀ ni yóò rí.